lóòótọ́ lèròǹgbà wa o láti lọ sínú ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ ṣùgbọ́n èmi àti PDP tilẹ̀ pọ̀ a sì ti gbà láti ti ààrẹ Tinubu láyè fún sáà kejì gómìnà Adémọ́lá Adélékè ló sọ bẹ́ẹ̀ kí ló fàdí ọ̀rọ̀ ẹ̀ wá gbọ́ o ìròyìn yàjóyàjó ló ń wá sétígbọ̀yìn láti iléeṣẹ́ Jígí Alárà ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ Imam Abdulwaheed ní oníròyìn yìí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun sọ pé òun àti àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun ti gbà láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì nípò ààrẹ Nàìjíríà gómìnà Adélékè sọ èyí nínú àtẹ̀jáde kan eléyìí tó fi síta lójú òpó ayélujára X rẹ̀ nínú èyí tó ti sọ pé òun àti àwọn atukọ̀ ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ Ọ̀ṣun ti pinnu lẹ́yìn ìfikùnlukùn ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ pẹ̀lú àwọn babaláyé àwọn òṣìṣẹ́ ìjọba àtàwọn ìyálọ́jà pẹ̀lú babaláyé káàkiri ìpínlẹ̀ náà bákan náà ló fi kún pé àwọn yìí náà ti buwọ́lù o gẹ́gẹ́ bí olùdíje ẹgbẹ́ òṣèlú náà fún ètò ìdìbò tí ó wáyé lọ́dún 2026 ìpè kí n jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun ẹ̀wẹ̀ àtẹ̀jáde tí wọ́n fi síta lẹ́yìn ìjíròrò àti ìfikùnlukùn náà tó wáyé nílé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo sọ pé lára àwọn nǹkan tí wọ́n rò mọ́ ààrẹ Tinubu lára tí wọ́n fi fẹ́ tì lẹ́yìn báyìí ni pé ọmọ onílé ni òun náà o èyí òun ní ìpínlẹ̀ Ọ̀ṣun àtẹ̀jáde náà fi kún pé lóòótọ́ lọ̀rọ̀ dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC jáde lẹ́yìn eléyìí àmọ́ tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kò faramọ́ ṣùgbọ́n kì í ṣe gómìnà Adélékè fúnra rẹ̀ ló gbé èròǹgbà àti darapọ̀ mọ́ ẹgbẹ́ APC dìde o ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kò faramọ́ dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC wọ́n kọ̀ nítorí ìfẹ́ àti ìjólóòtọ́ sí ìṣàkóso gómìnà lẹ́yìn ìpàdé wọn àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà gbà láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu fún sáà kejì nítorí pé ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìpínlẹ̀ abínibí rẹ̀ bákan náà ni wọ́n pinnu pé gómìnà Adélékè yóò díje fún ipò gómìnà o lọ́dún 2026 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ ẹ má gbàgbé o láti subscribe sórí ìkànnì Jígí Alárà ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ Imam Abdulwaheed ló ti jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin ìpínlẹ̀ Kwara. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alárà. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alárà. Ìkànnì Jígí Alárà. Jígí Alárà. Jígí Alárà. Jígí Alárà. Ìkànnì Jígí Alárà 24 bàbá gbogbo.